àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC. ìkóra wa jọ tó ló sì wù ìkóra wa jọ títí ọmọ ìlú ni torí wípé nígbàtí èèyàn méjì bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ tó bá jásí pé ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti wá òṣèlú lèèyàn fi yanjú ẹ̀ ṣùgbọ́n tí èèyàn méjì mẹ́ta bá ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́ tí wọ́n bá jọjọ́ ń jẹ́ ọmọ ìlú kan náà ìjókòó ọmọ ìlú láàfi parí ẹ̀ èyí tá a jókòó láàárọ̀ yìí kìí ṣe ìjókòó olóṣèlú pátápátá o ìjókòó ìjọmọ ìlú ni gẹ́gẹ́ bí ìjókòó títí àárọ̀ ìta tó fi ń sọ rí nǹkan àkọ́kọ́ tá a fi ń sọ rí ìlà ti sọ yẹn òní títí à ń bọ̀ kọ́lọ̀kọ́ bá sọ di gómìnà ẹlẹ́ẹ̀kejì tá a fi ń sọ rí ó ní ṣe pẹ̀lú Osogbo State Constituency ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin sí ìpínlẹ̀ Ọ̀ṣun ìjókòó wa tàárọ̀ yìí gẹ́gẹ́ bí ìgbìmọ̀ ẹgbẹ́ ní Osogbo South àti àwọn èèyàn wa ní Central tí wọ́n wá jókòó tì wá pé ibi ẹ̀ ń lọ là ń lọ ìní afẹ́sọ lẹ́lẹ́ẹ̀kejì àkọ́kọ́ ni pé ká lọ mọ̀ pé gbogbo ẹni tí wọ́n ti ṣe fò yí ṣáájú nínú ẹgbẹ́ wa wọ́n ṣe dáadáa ìta ń béèrè láàárọ̀ yìí òun ni wípé nínú ẹgbẹ́ òṣèlú àbí kí n sọ wípé nínú ètò ìṣèjọba ní ìjọba ìbílẹ̀ Òṣogbo méjìlá pín Òṣogbo sí South 1 South 2 àwa wò pé àwa náà ní South 1 bí tí í ṣe wọ́ọ̀dù kìíní wọ́ọ̀dù kejì wọ́ọ̀dù kẹta wọ́ọ̀dù kẹrin wọ́ọ̀dù karùn-ún wọ́ọ̀dù kẹjọ ẹni pé wọ́ọ̀dù méjì mọ̀ọ́kan South kan làwa ward 6 ward 7 títí dé 15 South kan làwọn náà tí tọ́jẹ́tọ̀ náà pa bí làwa ń béèrè fún pé ẹ̀yin ti lò díẹ̀ ẹ̀fáwà náà ká ṣe kí ni ká lò díẹ̀ ìlà àwọn aṣíwájú ẹgbẹ́ ní Òṣogbo South ni wọ́n fi padà sórí pé nínú àwọn tí ń díje ẹ̀jẹ̀ àwọ̀ ẹnìkan nígbà tí wọ́n wá wo ẹnìkan yẹn wọ́n wá fà lé ìgbìmọ̀ ẹgbẹ́ lọ́wọ́ ìlọ́fà táwa náà fi fẹ́ jókòó láti make pronouncement ìdáwà fẹ́ ṣe àárọ̀ ìlú ta lẹni náà tí à ń gbé jáde ní Òṣogbo South tí gbogbo Òṣogbo tí ó sì tẹ́wọ́ gbà lọ́wọ́ wa lágbára tí ó lọ sojú wa ní Òṣogbo State Constituency òun náà ni ọ̀gbẹ́ni Ayodeji Abdulahi Olaiya tí gbogbo wa mọ̀ sí Ayonic. ọlọ́mọ ẹni ètò ìdíbò bẹ̀rẹ̀ káfí sí di ẹlòmíì wá o àwà lẹ́yìn ọmọ wa Ayonic Abdulahi Olaiya wípé ó tó sì yẹ láti lọ sí House of Assembly. àti ẹgbẹ́ kìíní àti ẹgbẹ́ kejì àti ẹgbẹ́ kẹta láti dìbò fún Ayonic tí ń jẹ́ Ọládèjì. àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC àmì ìgbálẹ̀ ni ẹ wò lọ́jọ́ ìdìbò kẹ́sọ̀jù ẹ̀ ẹgbẹ́ APC.